Praise the Lord. Hallelujah. Enyi baba logo ogo Olorun Olodumare. Eje ki ateri ba lati gbadura. Ni oruko Jesu. Loruko Jesu, agbara je Jesu. Baba wa t'Olorun wa Olorun wa baba wa tun be Olorun wa dupe alayo ayin ologo. Tori pe dai me wa si e tun wa ri Sunday oni layo lalafia. Oluwa gbo pe ko gba yen wa. Olorun wa lo sinu oro re, lo ma ba wa lo. Oluwa ko si wa niye. E fi agbara fun oro yin lati fo gbogbo itegun satani ninu aye wa. Kaye wa ko gba yi pada. Ki ibala nla Olorun ko je ti gbogbo wa. Lopin se toni, ani oro Olorun toni. Oluwa je kaye wa ko yi pada si odo re ni oruko Jesu Kristi. Oluwa ti olubala wa. Amen. Saju gbogbo lekan si adupe lowo Olorun fun ore ofe ti ariba ni owo re ati anu Olorun to fohun lori aye wa to tun wa ri Sunday oni layo ati alafia. Bakana ni wi pe inu oro Olorun ti oni a fe sakisi awon kankan be ibi ti a je ti fe mu esin oro Olorun jade wa ninu we Matthew ori kejo ese ikerede ni ogbon kene kan ko ba ni ka o si fun pe Jesu si wi fun won pe ese ti eyin fi se ojo be ese ti eyin fi se ojo be eyin ni gbagbo kekere eyin oni gbagbo kekere nigba na ni o dide nigba na ni Jesu dide o si ba fefe ati okun wi o ba fefe ati okun wi idakero si de idakeroro si de lẹ́yìn ti Jesu Oluwa sọ fún ọmọ ẹ̀yìn wípé kí ló dé tẹ fi ṣojo bẹ́ẹ̀ ẹ̀yin onígbàgbọ́ kékeré Jesu wá dìde ó bá afẹ́fẹ́ àti ìgbé omi òkun wí ìjì sì gbọ́ tirẹ̀ bẹ́ẹ̀ náà ni ìdákẹ́rọ́rọ́ sì dé. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run tí a kà sí ti gbọ́ wa àti ibi tí a ti mú àyọkà wa yìí jáde o fẹ́ ká ṣàkíyèsí àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan bẹ́ẹ̀ ọ̀rọ̀ kọ̀ọ̀kan yìí náà ló papọ̀ tó wá bí àkórí ọ̀rọ̀ Ọlọ́run tá a fẹ́ kíyèsí lónìí èyí tó dúró lórí agbára Jésù Kristì lórí ìjì agbára Jésù Kristì lórí ìjì the power of Jesus Christ over storm is what we want to consider this morning service. Agbára Jésù Kristì lórí ìjì yẹn nípa agbára tí Jésù ní lórí ìjì kejì àwa ń ṣàkíyèsí kí là ń pè ní agbára agbára jẹ́ ipá tàbí ìṣe èyí tí ó mú nǹkan múnádóko tó ní àṣeyọrí nínú tí ò sí kọ̀lọ̀kọ̀lọ́ ńbẹ̀ àṣeyọrí àṣeyọrí ìyanu òun ni a pè ní agbára ní bíbá yìí that is according to biblical context the word power here simply means ability to act effectively ability to act effectively you see ipa ètò lè mú kí ìṣe téèyàn ṣe yẹn kó gúrégé kó dẹ̀ dúró kó wà bó ti yẹ kó wà ètò dẹ̀ mú ìyanu dání kìí ṣe agbára láti ba nǹkan jẹ́ kìí ṣe agbára láti túká kìí ṣe agbára láti fọ́nká ṣùgbọ́n agbára ti Jésù là ń kíyèsí yẹn pé agbára ti Jésù Olúwa ní lórí gbogbo ìjì agbára ti Jésù yìí ó máa ń tó nǹkan ṣe ni n tí ò da àtúnṣe á wá mú kó padà bọ̀ sípò bí ó ti rí ní ilẹ̀ pẹ̀pẹ̀ praise the lord hallelujah. Gbólóhùn kejì tá a fẹ́ kíyèsí òun náà ni ìjì gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run tá a kíyèsí kí là kí ni ìjì ń tọ́ka sí bí yìí kí ni ìjì tọ́ka sí bí báyìí ìjì ó tọ́ka sí pé ohun tí ó wá pẹ̀lú àti ba nǹkan jẹ́ yẹn ni ohun tó wá pẹ̀lú ipá ohun tó wá pẹ̀lú ìbínú ohun tó wá pẹ̀lú ìrunú sókè
lati bank rerege on la pe ni igi igi ki sise re igi a ma bank kan je awon kan mejeji lo papo igi de bi bebele ti so fun wa ni akoko se ranse Jesu Oluwa during Christ Galilean ministry bi Jesu Oluwa tin sise ranse to de nwa su rere kakiri ne Palestine bibeli wipe ohun atawon me ehin e won wo inu oko won fe re koja fun ise ranse ise irere jere okan bibeli wipe nigbati Jesu faralele awon me wa ninu oko pelu re lojiji bibeli wipe iji ladide lati inu okun oru dide lati inu okun mo salaye fun e pe iji se ne o ma ko lu nkan rere lati baje sugba wa nkesi agbara ti Jesu Oluwa ni lori iji yen pe Jesu ni agbara lori iji tori pa ti ko pe ati fi oruko kan fun ni to gaju gbogbo oruko lo pe ni oruko Jesu Kristi gbogbo ekun ni ko ma wole okan ninu ekun bayi to gbudo wole na ni iji bi awon me yin re nigba ti wori iji na ohun akoko ten koko se ohun na ni wipe won sa to Jesu Oluwa lo nigba ti iji dide bibeli wipe iji dide lati inu okun lo ti dide o ru soke be na ni awon me Jesu Oluwa won dide logan won de lo pa Jesu ni bi to wa oluko ni awa ti segbe ton yen ni pe won lo si odo eni to ni agbara to ni epa lati pa iji lenu mo lati ko won yo ni akoko na iji kiji lo wo ko wa ninu aye iwo na to ba le to Jesu Oluwa wa to wa Jesu wa to si gbagbo agbara Jesu wa sibe lati pa iji lenu mo o le je iji aisan o le je iji wahala o le je iji idamu oniruru ona ni iji ngba dide gege bi apere lorile de wa Nigeria ti ni agba laye iji to nja lowo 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 bayi ina ni corona virus covid 19 pandemic ku lowo ku lese a o fojuri oni virus ni o de wa ndamu awa eniyan bawo ni ba se dun to ka wa na wa dide bayi denu adua ninu oro olorun ati igbagbo ninu kristi ka wa lo ba Jesu bayi be awon be ti dide pe Jesu gba wa oluko ni gba wa bawo ni ba se da to ki awa na ka dide bayi ka pe Jesu eni to le gba wa o wa laye sibe o de gba awon me yin Jesu o ni kilode eyin oni gbagbo kekere kilode de si ebeji Jesu o strengthen igbagbo won o so igbagbo won di alagbara sugba e ma gbagbe o won to Jesu wa pe Jesu gba wa un to Olorun fe lakoko ni yen e je ka wa na o fi han pe Olorun oruko e lo je ajulo o le fi ajulo han iji to ba waja o lo ku bayi o the only solution to our problem in this country. The recent problem we are facing, this is a matter or issue of the coronavirus. The solution to it is to go back to God. Let's go back to our Creator. Let's call on Him for deliverance. Let's call on Him for salvation. Let's call on Him for freedom. Ejeka pe wa pe Jesu Oluwa bena ni batun mo pariwo Jesu wa tẹti si won Jesu Oluwa o de wa pa iji lenu mo emi eru ati ojo to ti wa ninu ari awon omo ehin re o ba wi so he rebuilt the spirit of timidity in his disciples. Yes, I'm unbelieve kilode ti e sojo eyan ni babo kekere nitori pe won o mo ibi to ye ke o lo
Praise the Lord. Hallelujah. Nitorina, Jesus wa dide nisisin yi. Neba ti won lo ba o de wi pe iwo yi mo pa lenu ma dake je bibele je ko ye wa pe oni lese kese be ni a pa iji lenu ma iji to tire lati nu okun o wo mu okun pada lo o ri mo oni leyin yi oni idake roro si de gbo awon to wa ni aye ka so pe iru okunrin wo ni eyi eti bi omi okun ati iji ngbo ti e nitori na eje ka wa na pada si odo Olorun nipasẹ Jesu Kristi ka ba le bo lowo iji eti o nba wa jagun now ni kama kama mo va ki akesi afi ha agbara Kristo olugbala wa atoke wa afi ha agbara Jesu olugbala ati oke wa okay. That is that the divine power of Christ exhibit is what we want to consider briefly now. Oh, akoko ti mo fe ka kesi, the first thing here, Jesus still the tempest. Nani wi pe Jesus Oluwa o pa iji alagbara lenu mo oni dake o de dake agbara Kristo atoke wa leleyi bi se agbara taye o mo ba je pe aye ni aye ati ri die ohun lo je ko je ya lenu fa awon eyan pe enikan le se leleyi tori pe ati ko pe eniyan ko le ri oko ngba afi ta ba fun lati orun wa agbara tokun atorun wa Jesu ohun lo sise yen ekeji na ni wi pe ninu ori David keta le ni ogbon ila ekeje that is Psalm 23 line 7 it says he gathers the waters of the seas into jars nje ni pe bo bi oku o papo de sodi okiti be ni o de ko sinu kotokoto kan o ko sinu kotokoto kan nje ni wi pe o pa lenu mo n to ni san fe so ni ye pe o pase fun pe duro bi o de do je be eje ka to Jesu wa le akoko yi o se tan lati pa iji lenu mo fun wa iketa na ni bi pe in Psalm 65 line 7 he stilled the roaring of the seas riru omi okun o pa ni enu mo Lord at the Lord the roaring of their waves awon ibiye the waves o pa won lenu mo ta ba wo nbi omi okun ati riru e o pa lenu mo bi isoro ta ni lakoko yi to de orile de wa lenu to rugudugudu agbara Jesu ka o nipa Jesu ka o lati pa lenu mo tori bo ni Samu itenu mo pe omi okun ati riru re o pa won lenu mo ki de se ye de kan isoro to je ko wa fun rile ede o pa lenu mo oruko ta bi fun wa yi oruko alagbara ni nitori na e je ka pada to Olorun wa e je ka pada to wa nipasẹ Jesu Kristi gbogbo ohun to ba je iji enu aye wa iji aromo bi gbara Jesu ka lati pa lenu mo lati so di ayo iji arije arimo o se tan lati pa lenu mo aisan ni o se tan lati pa lenu mo wahala idamu ni o se tan lati pa lenu mo airise se ni o se tan lati pa lenu mo coronavirus o se tan lati pa lenu mo bo so fun wa lekan pe oro corona yi se lo dabi igbe omi okun ko lowo ko lese o de n ba nkan je iji iji o se gbamu ko se nikani to le gba iji mu nigbati iji ba n ja iji a ma gbe odidi ile iji a ma wo ile ko de gbe amọ dani ko gbe ọkọ dani ko gbe budo sawa a de budo si odidi ile ni iji a de baje a de wo palẹ be na ni o coronavirus yi iji ni o ko se ni to ri ko se gbamu
ma agbara olorun ka nipasẹ jesu nitori na je ka to olorun wa dabo ko yi o se tan lati tu wa sile ruko jesu oluwa bi o tin gbo ore to si n gba sinu aye re gbogbo iji aye re olorun ni mo o pa won lenu mo idakere ro de la fun ola to ni lo lori lede wa nigeria ati ni agba laye tori oro coronavirus oluwa pa lenu mo idakere ro de o alafia de o itura de o loruko jesu christi oluwa wa ki oluwa olorun lo ma inu anu re la ko ba sai fi ibukun si oro re fun igbala okan wa ni oruko jesu christi oluwa wa amen eteriba ki agbadua oruko jesu olorun mi mo oro re ti jade o si ti woni agbara je ko pa eji lenu mo ninu aye awe eyan re ko pa eji gogo mo ko pa lenu mo tori orilede wa nigeria ti ni agbala aye papa julo iji coronavirus ta pe ni covid-19 pandemic agbara jesu oluwa ko pa lenu mo ko kase ko nle kalafia ko joba ki idake roro ko de ki isimi ko ba wa lorilede olorun se be fun wa leyin gbogbo kan mo ngba ti ipejoba orun ba do ka ba kristi joba ogode fun olorun loke orun loruko jesu kristi oluwa to gbalawa amen.